Oyè yín lórúkọ rẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka mọ́kàn. Orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ́ Mubarak. Kí náà wà tún nìkan tí àtọ̀ a máa gbéyẹ̀wò lórí ẹ̀ka mathematics ní simple wa. Òun náà nìkan tí a mọ̀ sí integers, positive and negative numbers tí a máa gbéyẹ̀wò ní òní. Àmọ́ ká tó lọ bá wa lọ sísàlẹ̀ fídíò kẹ́ lọ bá wa tẹ subscribe button kẹ́ lè bá máa rí àwọn fídíò wa ní gbogbo táwa ti gbé sí orí afẹ́fẹ́ YouTube. Ìwà má gbàgbé láti máa like àwọn fídíò wa kẹ́ máa share kẹ́ máa comment. Òun náà ni yóò máa jẹ́ òrí fún wa. Àwọn bí tẹ́tí ti lè tẹ̀lé wa náà ni a wà lórí YouTube page wa, a wà lórí Instagram, a dẹ̀ wà lórí TikTok. Àwọn bí tẹ́tí lè tẹ̀lé wa náà ni a kọ síta ẹ̀. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Nǹkan tí a ní àmọ̀ gbéyẹ̀wò náà ni integers, positive and negative numbers tí a máa gbéyẹ̀wò ní èní. Kí wá ní àfojúsùn wa lórí ẹ̀kọ́ ẹ̀? Àfojúsùn wa lákọ̀ọ́kọ́ òun náà ni wípé ká máa ṣàlàyé nǹkan tí a mọ̀ sí integers, ká máa ṣàlàyé ẹ̀ fúnra wa. Àfojúsùn ẹlẹ́ẹ̀kejì òun náà ni kí a máa fi hàn bí ẹ ṣe lè dá àwọn integers number bẹ́ẹ̀ ṣe lè dá wọn mọ̀, tí ẹ sì máa mọ̀ pé positive lélẹ̀, negative lélẹ̀, zero numbers lélẹ̀ tí ẹ sì máa dá wọn mọ̀. Àfojúsùn ẹlẹ́ẹ̀kẹta lórí ẹ̀ òun náà ni ká máa ṣe àpèjúwe lórí nǹkan tí a lè pè ní ìtàkùn nọ́mbà, number lines ẹ̀jẹ̀ ń pè báyìí, tí a sì máa ṣàlàyé fúnra wa. A sì tún wá máa ṣe àwọn question lórí integer tó yẹ pé a máa ṣe addition, subtraction, multiplication àti division tí a sì máa ṣàlàyé fúnra wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Ǹjẹ́ tí n bá sọ fún yín pé kí ẹ fún mi ní àwọn nọ́mbà tí ó kéré sí 0, mo mọ̀ pé nǹkan tí ẹ máa sọ ni pé ẹ máa ní -1, -2, -3, -2 àti -5. Bẹ́ẹ̀ náà ni àwọn nọ́mbà tó kéré sí 0 nìyẹn. Bẹ́ẹ̀ ṣe wá wọ̀n àwọn nọ́mbà yìí, -2 yìí ó kéré sí -1, -1 ó ju -2 lọ, ẹ ti rí báyìí. Then -5 yìí ó kéré sí -4, ó kéré sí -3, ó kéré sí -2. Bẹ́ẹ̀ náà sì ni pé gbogbo -3 yìí ó ju -4 lọ, ó ju -5 lọ. Bí nọ́mbà ṣe rí lórí number line yẹn, a kàn ní ká tún jù yẹn sí yín náà ni. Nǹkan míì bá ṣe wá máa ń lò ní ojú ayé gangan tí a ní temperature báyìí ni o, nǹkan báyìí tá a bá ní temperature below 0 tán ní -5 degree Celsius òǹdílé bí a ṣe máa ń lò ní tí a fi máa ń measure temperature nìyẹn. Then tá a bá wá tún ní bank overdraft tí wọ́n bá ní báǹkì yín o wípé owó tó wà lórí àkáǹtì yín pé ó jẹ́ -200, á jẹ́ pé ẹ ti gbowó jù lórí àkáǹtì náà, lówó ń bẹ̀ mọ́, ẹ tó ti jẹ báǹkì gbèsè. Tá a bá wá ní ẹni tó bá tún wá jẹ báǹkì gbèsè tó bá tiẹ̀ tún jẹ 200 naira ṣe pé ó sì san. Ẹni tó bá tún wá ní tó bá jẹ́ -2000 ni, á jẹ́ pé ẹni tó ní -200 ọ̀gá ẹni tó ń jẹ gbèsè -2000 ní báǹkì yẹn, ṣe pé 200 yìí òun náà tún ṣàpọ̀ sí oní -2000 torí pé kì í tí ì rí ibi tí ó ti san, ní sọ àwọn gbèsè Dangote o. Àmọ́ ẹni tí ì tí ì rí ibi tí ó ti san gbèsè tó wá jẹ gbèsè -2000 lórí báǹkì ẹ̀, ṣe pé ọmọọṣẹ́ sì ní sí ẹni tí ó jẹ gbèsè 200, ohun 200 yóò tún ṣàpọ̀ sí. Nǹkan tí a fẹ́ ṣàlàyé fúnra wa náà ni, ẹ jẹ́ kó máa yé wa báyìí. Tá a bá tún wá ní height below sea level, tẹ́ bá ní wọ́n wọn odò òkun lọ sísàlẹ̀, ṣe pé òun náà lélẹ̀ -50 meter wọ́n wọ̀n lọ sísàlẹ̀ nìyẹn. Bí a ṣe máa ń lò ní ojú ayé náà nìyẹn. Kí náà wá ní nǹkan tí a mọ̀ sí integers? Gẹ́gẹ́ bí a ṣe sọ ní integers are set of whole numbers including positive numbers, negative numbers and 0 with no fractional or decimal number. Nǹkan tí wọ́n sọ fún wa ni pé tí wọ́n bá ń sọ fún wa nípa integers, òun náà ni àwọn nọ́mbà tó jẹ́ pé whole number ni wọ́n, nọ́mbà tí a lè rí bí nọ́mbà lélẹ̀, wọn ò dẹ̀ kí ń ṣe fraction, wọn ò dẹ̀ kí ń ṣe decimal. Nǹkan tí à ń pè ní integers nìyẹn. Tẹ́ bá wò ká wá máa ṣàlàyé àwọn ilé náà fún wa. Wọ́n ní part of integers. A ní positive integers, ó ní +1, +2, +3. Ẹ rí i pé báwọn ilé ṣe ń lọ yìí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń tóbi sí. Àwa ní -1, -2, -3. Ṣé bí wọ́n ṣe ń lọ yìí òun náà wọ́n ṣe ń kéré sí. Eléyìí -1 ó ju -2 lọ bá ṣe ṣàlàyé fún wa. Bọ̀ eléyìí bí wọ́n ṣe ń lọ báyìí òun náà ni wọ́n ṣe ń tóbi sí. +2 ó ju +1 lọ. Bọ̀ níbi bí -2 ó kéré sí -1 bí a ṣe máa ń ṣe nìyẹn. 0 kìíní náà lélẹ̀, 0 number lélẹ̀ yìí. Tá bá ní òun tiẹ̀ òun ṣe positive number kì í dẹ̀ ṣe negative number, ó ṣáà dá wà ní àárín yẹn, ó ní 0 number bí a ṣe máa ń ṣe yẹn nìyẹn. Àwọn question tí a wà máa ṣe fún wa ní abẹ́ integer lélẹ̀ tí a sì máa ṣàlàyé fún wa tí ó máa yé wa yékéyéké. Àmọ́ ká tó wá bẹ̀rẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ ṣe àlàyé eléyìí fún wa, àwọn sign yìí.
tá bá fẹ́ multiply plus àti minus tá bá fẹ́ máa ṣe wọ́n pọ̀ torí òun ni a fi ṣe gbogbo àwọn iṣẹ́ yìí tí yóò sì máa yé wa yékéyéké. Ẹ gbọ́dọ̀ mọ eléyìí dáadáa. Tá bá ní plus times plus is equal to plus, ẹ máa dé o. Plus times minus is equal to minus. Minus times plus is equal to minus. Minus times minus is equal to what? Plus. Ẹ dẹ̀ tún lè gbé báyìí bí wọ́n ṣe máa ń kọ́ wa nígbà tí àwọn secondary wọ́n máa ní eléyìí plus yìí yóò máa jẹ́ ọ̀rẹ́, minus yìí yóò máa jẹ́ ọ̀tá. Tá bá wá ní ọ̀rẹ́ mi, ṣé à ń pé ọ̀rẹ́ mi náà nù. Tá bá wá ní ọ̀rẹ́ ọ̀tá mi nù. Tá bá tún wá ní ọ̀tá ọ̀rẹ́ mi, kí ló máa jẹ́? Ọ̀tá mi ni. Tá bá tún wá ní eléyìí o ọ̀tá mi ni, ṣé à ń pé ọ̀tá mi náà ni ọ̀tá mi, ṣé à ń pé ọ̀rẹ́ mi ni ó máa jẹ́ bí a ṣe máa ń ṣe sáìn yẹn yẹn. Ẹ wá mọ̀ bí a ṣe wá ṣe níbí tí a sì mọ̀ wò tá sì mọ̀ make reference. Question 1 níbi addition wọ́n ní plus 4 plus 3. Ṣé à ń pé plus di méjì níbí, a máa kọ́kọ́ multiply plus tó di méjì níbí, a máa kọ́kọ́ multiply plus times plus ló máa fún wa. A jẹ́ pé ọ̀rẹ́ mi ní kí ni? Ọ̀rẹ́ mi ni ó máa fún wa plus. Bá ṣe máa ṣe nìyẹn. Yóò wá jẹ́ plus 4 plus 3 is equal to what? Èèyàn ní 4 naira lọ́wọ́, ó tún ní 3 naira lọ́wọ́. Tó bá jọ méjèèjì pọ̀, kí ló máa fún wa? Ó máa jẹ́ pé a jẹ́ pé ó ti ní 7 naira lọ́wọ́ nìyẹn. Bá ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá wá wo ẹlẹ́ẹ̀kejì wọ́n ní minus 6 plus minus 2. Ẹ rí i pé plus àti minus lélẹ́yìí. Tá bá ní plus times minus, kí ló máa fún wa? Ó máa fún wa ní minus. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ọ̀rẹ́ ọ̀tá mi ni. Ó máa jẹ́ minus 6 minus 2. Èèyàn jẹ gbèsè 6, ó tún ti jẹ gbèsè méjì míì mọ́. A jẹ́ pé gbèsè ti pọ̀ nù, ó di gbèsè 8 minus 8 bí a ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wá wo eléyìí plus 9 plus minus 5. Plus àti minus ló wà níbí. Plus times minus is what? Minus. Tá bá ní ọ̀rẹ́ ọ̀tá mi náà ni ó jẹ́. Yóò wá jẹ́ plus 9 minus 5. Èèyàn ní 9 naira lọ́wọ́, ó sì jẹ gbèsè 5 naira. A jẹ́ pé kó san 5 naira tó jẹ nìyẹn. Yóò bá ṣẹ́kù èlò lọ́wọ́ ẹ̀, yóò yá jẹ́ plus 4 ló máa ṣẹ́kù lọ́wọ́ ẹ̀. Bí a ṣe máa ń ṣe addition nìyẹn. Subtraction bẹ̀ bí a ṣe máa ń ṣe òun lélẹ̀. Ẹ wo eléyìí wọ́n ní 5 minus minus 2. Ẹ ti rí 5 minus minus 2. Minus ó ti di méjì níbí. Minus times minus kí ló máa fún wa ní plus. Ọ̀rẹ́ mi ọ̀tá mi is what? Ọ̀rẹ́ mi. Yóò wá jẹ́ 5 plus 2 ló máa jẹ́ 7. Èèyàn ní 5 naira, ó tún ní 2 naira lọ́wọ́. Owó ẹ̀ ti pọ̀ nù, ó di 7 naira. Àmọ́ èyí tó wá tẹ̀lé yìí ó ní minus 4 minus plus 3. Ẹ rí i pé minus àti plus tá bá multiply minus times plus kí ló máa fún wa? Ó máa fún wa ní minus. Yóò wá jẹ́ minus 4 minus 3. Èèyàn jẹ gbèsè 4, ó tún ti jẹ gbèsè 3 míì mọ́. Gbèsè ẹ̀ ti pọ̀ nù, ó bá di gbèsè 7 bí a ṣe máa ń ṣe òun. Multiplication délé bí a ṣe máa ń ṣe multiplication. Tá bá ní plus 4 times kí ni? Times plus 3. Sáìn yìí ni ká kọ́kọ́ ṣe kó lè bá mọ́ dàrú mọ́ wa lójú. Plus times plus kí ló máa fún wa? Ó máa jẹ́ plus. 4 times 3 kí ló máa fún wa? Ó jẹ́ 12 bí a ṣe ó bá jẹ́ plus 12. Eléyìí náà minus 4 times plus 3. Minus times 3 kí ló máa fún wa? Ó máa jẹ́ minus. 4 times 3 kí ló máa fún wa? Ó máa jẹ́ 12 minus 12 nìyẹn. Àti eléyìí máa wá jẹ́ kí ni? Minus 5 times minus 2. Tá bá ní minus times minus kí ló máa fún wa? Ó máa fún wa ní plus. 5 times 2 ó jẹ́ 10. Ẹ ti rí plus 10 nìyẹn. Bẹ́ẹ̀ náà ni a tún ṣe division náà tó yẹ pé sign náà the same thing ni àti multiplication àti division nǹkan kan náà ni òun ó máa fún wa. Tá bá ní 12 divided by 3. Tá bá ní plus yìí divided by plus náà ni ó fún wa. 3 mélòó láàrin inú 12? Ó jẹ́ 4. The same thing ni pẹ̀lú multiplication. Tá bá wá ní minus 12 divided by minus 3. Tá bá ní minus divided by minus, plus náà ló máa fún wa. Tá bá ní 3 mélòó láàrin inú 12? 4 ó jẹ́ plus 4 bí a ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Ètò jẹ́ lẹ́ẹ̀kẹtẹ̀ wọ́n ní plus 12 divided by plus 3 minus divided by plus minus náà ni yóò fún wa bí a ṣe máa ń ṣe multiplication. Tá bá ní 3 mélòó láàrin inú 12? Ó jẹ́ minus 4 bí a ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá ti ń ṣe, tẹ́ bá ti mọ sáìn yìí ẹ máa ṣe lọ ni tí ò tiẹ̀ ṣe burú rárá. Ẹ ṣe gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ ní eré jù báyìí lọ lórí integers wa. A tún máa ṣe àwọn question míì ní ọjọ́ iwájú. Àwọn iṣẹ́ tẹ́yìn náà lè fi practice òun náà ni àwọn tá a kọ síta yìí. Ẹ wá má gbàgbé láti lọ subscribe sórí ẹ̀ka YouTube àtàwọn pages wa yòókù kẹ́sì. Má gbàgbé láti máa like àwọn fídíò wa. Òun náà ni yóò máa jẹ́ ìwúrí fún wa. Ẹ ṣe gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ.